ma lo to ba se nle ni ko ma lowo boyi lo wa ga ni direct bulu je yowo na o je nle o je lo je yowo ohun ole ko ma le o re ese je ko ma le e o nle Oh, it's okay. I'll go on fire.